tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Torí ibi tílé ayé yìí ń lọ kò tiẹ̀ wáyé mi mọ́ rárá. Gba láti sọ fún yín pé ẹ jábọ̀ fọlọ́run. Jábọ̀ níwájú ọba tó ni wá gan ni. Ẹgbẹ́ ọmọ yìí kálukú ó gbé sórí WhatsApp ẹ̀ mo fún yín ẹ gbé sórí TikTok yín mo fún yín láǹfààní mo fẹ́ sọ tí mo mọ̀ gangan. Orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ lórí Tinubu. Tinubu àti gbogbo ẹ̀ yìí tẹ̀ ń ṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí. Ẹ jábọ̀ fọlọ́run o. Ẹ jábọ̀ fọlọ́run o. Ẹ jẹ́ àbọ̀. Tí wọ́n bá ṣí gàgá aburú tẹ dálẹ̀ sáwùjọ hàn yín. Ẹ sì sunkún ẹ̀ nílé dákẹ́ mọ́. Ojoojúmọ́ làwọn èèyàn ń kú. Ikú ti ń pa àwọn èèyàn. Tọ́lọ́run bá ṣí gàgá rẹ̀ ẹ̀ bá mọ̀ pé àwọn tẹ́ ẹ pa wọ́n pọ̀ jù àwọn tí kú ọlọ́run pa. Lọ́pọ̀ àwọn èèyàn leléyìí o. Ṣé èèyàn bá kó ń jẹ mọ́ èèyàn lára. Kóró oògùn lò fún èèyàn tí ó padà lálàáfíà. Ọba ti kó ń jẹ mọ́ èèyàn lára ó ṣeéṣe kọ́ mọ̀ dùn ó gbóògùn tí ó fi tẹrí gbà sọ. Fún wọn oúnjẹ wọn ẹ ṣàì mọ̀ pé oúnjẹ gan oògùn ni fúnra rẹ̀ lọ́tọ̀. Àkọ́kọ́ tí jẹ́ kó oògùn gangan ó ṣiṣẹ́ ẹ̀ jì ó sí lára àwọn èèyàn. Àwọn èèyàn wá ń gbègbè ayé kíkú tiẹ̀ má wọn lọ sẹ́ni tí ò jẹun tí ọ̀rọ̀ ọmọ fún lóúnjẹ. Bá kọsẹ̀ lásán wọn a sì kú dànù. Malaria tí wọ́n ń tọ́jú ti ń san tẹ́lẹ̀ ọ̀sán mọ́. Oúnjẹ jẹ sínú n ò sì tún lówó rògùn. Wá wítà ìwé ẹni ṣé wọ́n rò kú ẹbí ń títì. Wọ́n tó kù nínú ẹbí àwọn tó kú tí ò tí ì kú. Ṣé wọ́n ó jẹ́ kẹ́ ẹ rò kú ẹbí àwọn ń títì ni. Wọ́n jẹ́ pé wọ́n ń fi wọ́n lẹ̀ ni ẹ̀ bá mọ̀ pé ó kú ẹbí ti kú títì. Ìṣọwọ́ táwọn èèyàn fi ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀yìn ìjọba Nàìjíríà. Ẹ̀yìn kó tó di pé pọ́lísì yín ó ṣiṣẹ́. Ẹ sì pa gbogbo wa tán ni. Ẹ sì yan àwọn kan sígboro kí wọ́n mọ rìn kiri. Wọ́n mọ sample opinion àwọn èèyàn tí ebi ń pa lọ́wọ́ tí ó jẹ́ pé bóyá àná ni ọ̀jẹ̀ wọn lónìí ẹ̀tún fẹ́ kí òní kọjẹ́ kọ́ mọ wọn lọ́la. Tí òní òní nítorí àná sì fẹ́ fi òní jẹ́ kọ́mọ òun ó ní ọ̀la. Tún fẹ́ kọ́mọ rẹ̀ náà ó ní ọ̀la. Dẹ wàhálà sínú ìlú ẹ dẹ ogun sínú ìlú. Ó ti ń ja Nàìjíríà báyìí ó jogun ìbọn àtàdá. Wọ́n ní àjọba òmìnira olóúnjẹ ọ̀yálùpá. Bí gbogbo wàhálà yìí bá wà jákèjádò àgbáyé ṣé kò sí báwọn orílẹ̀-èdè kan ṣe ń kẹ́tà fáwọn ọmọ ìlú. Kí pẹ́ṣọ̀ yọ mọ́ pọ̀ lọ́rùn wọn. Títẹ̀yìn ò kẹ́tà fáwọn. Ojúmọ́ làwọn èèyàn ń kú bẹ́ẹ̀ bá mọ̀. Ẹ̀dá grassroots àlàwá inú ààrẹ àwọn aráàlú la mọ̀ báwọn èèyàn ṣe ń kú lemọ́lemọ́. Ẹ lè pè wọlé kí wọ́n ṣàlàyé ti ṣẹlẹ̀ tí ò lóúnjẹ nú. Tẹ̀ kékeré kan bá kọlù ó kú gbé. Rówóró ògùn bá kú dànù ni kú ọlọ́run. Tí wàhálà tó kárònú mọ́ lára. Àwọn èèyàn fi ní rọpárọsẹ̀ ń sìn. Fún táwọn èèyàn fi ní ẹ̀jẹ̀ rúru. Owó lẹ́fù táwọn èèyàn fi ń ṣubú lulẹ̀ tí wọ́n ń kú. Owó lẹ́fù táwọn èèyàn fi ní depression. Bá jẹ́ ẹni tí ń wà nkankan dunra rẹ̀ nú. Jẹ́ni tó gbà fún ló dé sódìgbà bá kú tán kí pọ́lísì yín ó tó ṣiṣẹ́ ni. Ìṣọwọ́ táwọn èèyàn ti ń kú ó ti pọ̀ jù. Ìjẹ bá a fẹ́ jẹun náà ìjẹkújẹ lókù tá ń jẹkújẹ lókù táwọn èèyàn ń jẹ. Dúró lókù kò sóúnjẹ tó tẹ́ wọn lọ́rùn mọ́. Ní ṣé pè náà. Bá mọ̀ ràn yín létí pé ayé labọ́lá yín ọ̀pọ̀n mọ́. Ẹ ṣeun ẹ kalẹ̀ o. Alábàárò ara wa. Ìjọba Tinubu fún. Ọlọ́run ó ṣèjọba yìí fún wa kò ní sọ̀bù fún wa. Ẹ̀kan sí mo tẹnu mọ́. Àwọn èèyàn ti ń kú o. Rọ ẹ challenge mi. Pé ọmọ pápá àwọn èèyàn. Inú oṣù kẹwàá sásìkò tí mo wà yìí. 20 ló ti kú mbẹ́. Ìlú òní lékún ògiri lọ́wọ́. Nù wa o. Ilé jùgbà kòró lọ o. Jùgbà ebola lọ o. Sàánú wa o. Tí mo bá wá ni pé tí màá ti lóyún, mo lóyún. Bí mo ṣe wá lóyún, oyún yẹn mọ́. Oyún yẹn ni ọ̀lọ́ ọ̀lẹ̀ ni ọ̀lọ́ òkè ńgbà mí. Ìgbà mí mo máa ń rí period ní oṣooṣù. Oṣù mẹ́rin oṣooṣù kan màá mọ́ rí lẹ́ẹ̀mẹta. Nígbà wá dé oṣù keje mi wà rí mọ́. Ọmọ yóò sì yẹ kí n ti bí wọ́n ní wọ́n gbé pamọ́ ni. Wọ́n ní wọ́n dè mọ́ mi ń kùn ni kò sáà wà. Ọmọ yẹn wà nù yín dì sìn. Bẹ́ẹ̀ ni sà. Ẹ dìde. Oyún wà nù yín náà. Ẹ fẹ́ bí. Ẹ bí lọ́mọ. Ẹ bí láàyè. Ẹ ní bí lókùú. Ẹnu àlọ. Ìjàbú. Straight ni o. Eléyìí ti fẹ́ bímọ. Ó bí. Ṣúra dáadáa o sì. Ó bí. Nítorí ètò yìí, n ó fọmọ han gbogbo àgbáyé pé ọmọ ajó òní rè é. Alhaji Oriyomi kí n dárúkọ mi ni. Bí mo ṣe fẹ́ nìyẹn Alhaji, ẹ jẹ́ kí n dárúkọ mi. Mo popular lápò mú kó ìkìrè gan bẹ́ ṣe ń wò mí níwájú yìí. Ṣé bá ti dákọ̀ yín wọ́n mọ̀ pé yín ni. Ẹ jẹ́ èmi ni Dayat Sọgọ́ládé Aifu. Alhaji mo ṣe fẹ́ nìyẹn, nǹkan ṣe mí. Ó yẹ mọ bàbá. Mo ṣe fẹ́ nìyẹn Alhaji. Alhaji mo ṣe fẹ́ nìyẹn. Jẹ́ kí ọmọ Nàìjíríà rí mi. Ọba Olúwa mọ̀ mi mo ṣe rí yìí. Ọya kí ló ṣẹlẹ̀. Alhaji nǹkan ṣe mí. Ó dà pé ọdún kẹsàn-án lélẹ̀ tí bàbá mi jáde láyé. Bọ́ mo ti kékeré ọwọ́ mi ti kékeré jí sówó. Bàbá mi bá mi kọ́lé kan lọ́gbà yẹn. Mo ṣe lọ la plantation ilé yẹn. Ó ní kí n kọ́ ní 6-bedroom flat. Mo ló kéré. Ó yẹ pé ó pọ̀. Kọ́ mo jẹ́ kí n ṣe ní 4. Ọjọ́ kẹta tí bàbá mi ṣá la plantation yẹn náà wọnú ilé náà jáde mọ́. Bàbá yẹn kú. Ọkọ tó di pé bàbá yẹn kú bàbá mi pè mí. Àríkẹ́ mo lọ bá bàbá yẹn.
oni o nfe ko nkin sa fun awon mo iya mi mo ni kilode daddy mi mo fe sa fun mo iya mi oni se mo mo pe baba tobi iyen first one mo mi bo se kuro ni odo awon sin ni won ni mo ni igberaga pe oni awon wa bere owo lowo mi shop mi fun awon pe mo ni igberaga mo ni daddy se li pe won en te so ise kuro lodo mi si olohun fe ra se ni an socket like 8500 mo fun lowo mo de fun 12000 naira cash wow o tun wa dodo yin oni mo ni igberaga e ba mi pe won daddy mi ni ki fi won le ki mo wa fe fayo papa ara papa yin o ya but dai na tun wa pe mi ni shop ni mo wa pe daddy mi iyawo e wa ba mi pe ki ma so di bank pe gbogbo owo ti mo n gbe fun radada lo sowo mi gbogbo le tin ba ko na egbon na lo ma moju to won pa mo wori pe daddy fe ku daddy wa pe na but dai wa pe mi pe daddy mi ni ki nwa gba ti mo wa dodo daddy mi won la ko bi ye lo joko yi won la fe soro kan loju e won la won oni kin sa fun awon omo iya mi won daddy ki lo de oni ta won ri ko na le ni yo pe ko ma pe won le ni ki yo ya ko ya tin de mo pojo e na ma faye sile ta mi wa ni ki lo pa le shop ni mo pe mi o gbodo lo awedi meta won adam daddy e di asamu ti mo ba yi mu wa e pa daddy mi e je kan pa ide eyen won la won o le si ki mo sise fo ni sese mi awon o ti je ngbara won ba ya lajo ojoje ah ah okay mo mu apu ti mo ra mo ge fun won ma japu yen mo fe je kon ni mo je enu alaisan won ni nkan ta won fe se ni pe baba to bi first ba won o joko won wa ni ya mi ba won ta ipo kan lana won wa ni kin won wa tu soko to di won alaji tu soko to di won owo yen fun mi 38000 won wa ni kin lo sinu yara won first ba wa joko legbe won o to fa tegun si won o won wa ni kin lo sinu yara won kin wonu bembe kin gbe aso soke kin ko wo be o sa kwa won wo yen wa ko pada mu daddy kilode oni kin ramp won yen po first ba wa joko legbe won o mo ni kilode on lowo ta oko mo na lo niyan mo ni owo ti ma oko mo na lo daddy o da e je kin de shop oni o lo le o odo awon losun o lo da ko si wala gbogbo omo yin le ti pe isori meta ni wa to bi mo fun yin e de ti pe gbogbo won e le sasadura fun mi tin ba si lo si ta daddy mi oni kin wa pe mi wa o se wa denu le njo yen iyawo won on meta mejeji ti duro mo emi ati nton fe le mo emi ati first born wa won ti lo le awa da daddy wa da n pe arike mo ni kilode oloju ru awon oni bawo mo se fe fi apo mo sile mo ni bawo mo se fe filu sile mi le filu sile daddy oni to wa leye fa jeje lo oni jajan mo aya re mo lo da mo ti gbo daddy mi se ku niye o gbogbo awon ebi mi o lowo daddy mo lowo debi eyan nide mo wa pa se pe 41 days ni ka won po mete ta se iyale mi iyi ma mi ni second wife wa pase fun awon e lowo gan gba yen daddy won pase fun awon yawo mete ta pe 41 days mo lagbara ke se lati se oku first baba mi wa London daddy mo fe fayo ba to sha di 41 days mi tagbara gbe mo se ba ta fe soku gbogbo owo to pin fun sori wa mi o je kan mo iya mi ta di ka se nkankan ati feed eternity ati nkankan mi je ken kankan ko funera kan sin won gba ton wa ya ta soku yen ton awon oniponju won la won fe ta le daddy won pin won pe mi won pin property won ka so gbogbo won se wa ri bag kan wa ti daddy ma n gbe lo si mecca to daddy like mecca n le lo bag yen ship ti wa ya won se pin property yen mo sunkun won se pin property yen mo sunkun first born wa to wa London yen ko se mi lo bi o first wife daddy ni o wa ju bag yen pe yawo daddy wa ni gbogbo de won pe pe yawo baba wa kile ti wo gbe o gba nkan kan ni kini e fe kin gba wa ju bag yen si mi won de ti ni ka kokko bura pe gbogbo we bank daddy won wa won ri ase nu bag yen gangan ni iwe yen wa bag yen si point ba wa ju si mi wa pe kan na omo se mi mo ni ko gbe lo si shop fun mi bi mo ri pe a tin gbe bag yen lo mo ri pe memi follow awon omo yen won drag bag yen mo awon omo yen lowo ni mama ti ye mo ya to bi mi lomo emi wa dide mu wa follow won pe mami ki lo de gogo e te n gba bag lowo omo an la won ni nkan kan ta won fe mu nbe ki lo wa nu bag gba ton pura ton se nkan kan sin ki ni eyan to mo yin fi sinu bag first born won na joko pelu won o mo ni baba to bi ki lo wa nu bag te fe mu a sha to bag a ri nkan kan ninu bag yen ah n ki wa le wa share pe bag eyin o me gbe bag lo sile fun mi o gbe bag yen lo
mo mu kini kan ba ki mo mo de gbe shabaka mo ko tesu bi mo gbe won la won quran kan to je pe yo kokon ni quran yen mo gbe mo kun ti amu wa fe fa yo bata shade le wa dijo keji mo ma ri awon iwe bank yen ninu kini yen mo wa ku first won elu baba to bi bole wa mo ri nkan bayi bayi nkan bayi won ba sare de mo ba gbe gbogbo yen mo wa ri pe oruko mi ni baba yen lo fun gbogbo account yen lo as next of king gbogbo anything te do ri bank nkankan baba to bi ni ko wulo ko si nkan ta fe fi kini ise mi wa lo po ju ka to le mo gbowo ka to do ise kan mo sa gbe kini yen si ile mo pe mo emi mo pa awon family wa so gbogbo tori mi o lasiri later mo ri baba to bi ni first born da mi wa pe mi won la won ni assistant 10 ki ma bo ki lo de but mo de be won ni awon gbogbo we bank to wa lowo eyen o ko gbe bo oni bawo le se mo pe nkan wa lowo mi first born wa ni kan mo de so kini ifun mo lo da mo ti gbo mo ba gbe kini yen o di nojo nro mo se de be o ri won lo nte won ni kin joko ko fun mi le ja mi kin je ja won ni ko fun mi ni bi amun mi mu lan fe fa yo ni pe mo se wa gbe oni iwe yen to wa lowo mi da mo o lele ko pe na ba pe na ba ni baba to bi mo se first born wa wa bi lo wa bi mo lo da mo le je gbe fun eyin gba nte ni ko wulo e de pe mi e la wa meji la ma pe nkan emi le pin ka sa mo foro gun daddy as by mo sha ti ni soro n to wa du mi ju n lo bi 2 months nsin o le ti mo to ti pari daddy mo to ta 1 million naira ah mo ra pata 1000 ni mo ile te pari be gbogbo mo nigeria e ta ni 1 million naira ile mi re ile kayode oba wa re o ta wa ni 1 million naira e wa ra pata 1000 nu e be ni daddy owo to ku nko yo I don't know ah iye duro be iba ti mo tun wa lo sile ni jerin egbe enu si mike ti mo lo sile ni jerin mo wa omo awon omo ton ba mi se ise mo wa pe mo ni baba ibrahim wa fo ni ah ki le wa se nle o ni amu ayaye ton so pe gbogbo nkan te ni le tatan pe te ba wa tatan emi yin gangan na tun pada lo e pada ma ta oku yin number agbe wa mo ni ko da hospital mo se ti kuro mo ni mo awon to da owo jo fun mi ton fi gbe mi kuro lo hospital o mo se kuro daddy ka mo foro gun odun kesan re ti gbogbo nkan mi se tan mo se tale 1 million losu to loyin mo ra bata 1000 1 million bawo lati gba na mo tun tin toro owo kiri mo tin toro je e se ma tale nwo e se mo rin wa rin bo rin lo block to wa lori le mi le ni 600 to le ni 600 four bedroom flat mo ti pari e eh tale ni to ra le lo o wa la po mu to ra lowo mi o ti a to kun mo lowo ni 1 million akoko fun mi ni 700000 owo yen o bara won o to fun mi ti di owo fun mi 10000 o fun mi 1 million lo so we sa wa lowo mi oko yin ko awon mo yin ko awon mo mi won meta pere na mo bi oju kan mo bi won si o wa ni korodu tori igba ti mo emi go si boyfriend ton ba wa pelu mi bayi daddy bobo kan ti wa lowo mi adeyemi omo ba ko lorun ba mi buku bobo yi o ni nkan de beyan ni de daddy ati gba ti bobo e ti wa pelu mi ni o ti jeyan mo gbogbo to ni lo ti tatan e fi ti yin ko ba mo to mo fi temi ko ba gbogbo anybody to ba ti se mi lanu ba e gbogbo ton ni marun koda any boyfriend awon mo iya yin le fesun kan gangan ni gangan na se number gangan ni sa omo iya mi gangan ni ohun gangan ni iya yin ko o wa n tun wa dun mi ni fun iya yen ni pe o lo ana na wa turo nidi lori nti o nidi ti o nitumo o mo pe mi mo wa leyin lato ni lo o to je iyan mo gbogbo bi ona wo de lo toro de ya yi so ban si ni si ya bi won kan de bi bayi odun ki be na mo ti toro de be na mo ti mo gbogbo ton ni o sele na lo sele daddy mo ti toro je mo ti mo kan to wa je ke mi ewo ko sawo kidi lara mi mo iyo loro gbogbo won pe mi lapo mu ko ikire ni se kina se ngba won pe iyo loro mo ma authorize to two ah daddy mi o ni paro fun dila nla ni mi nigba yen dila gidi ni mi nigba yen be ni dila ni mi ti o se dila olorun rara dila gidi ni mi te bi pe ngba soro ede awon olowo nu luwa mo ma n lo ba kayode to je kabiyesi iku baba yin lo gba so lara yin o gba so mi siwo o o so mi siwo o mo to kolu mi mi mo to to gba mi egbo yen lele o se san ni ye mo na ba se ba ma Nigeria ba won ebi mi se so mi dare o won na fe pa mi togo togo eh eh ori je mi ori mu se mo tan pe depression ah
mo mo daddy but mo tun fe ki oko mi ori anugba se sure ko si wa mentally balanced mi o balance rara ori ni gan pe mo kọlọrun da mi pada ni sugba won to fa le nso yi on lo fa daddy mi o ni en to ti lowo to ti control omo se ti mo ni daddy 21 mo fini ko ma koda iya je mi debi kan mo lo ba studio njo kan toro mo pe mo lowo won mi won gan mo mi e gangan to ma dana iya studio madanu maran mo wa pe mi e da ko eyan gan be ma je n to wu mi alaja wa pe mi jo kan pe daya mo ni e oni je pe mo ni alaja o ti su mi alaja mo wa ra pa nu site akoko sodo se ti da lero e ti da lori bayi mo lo church ko gbe nkan kan odo alaja na mo tun ta odidi gbogbo pa nu le odidi le mo iya studio yi ijo mi alaja ma fun mi lowo o ma fun mi lounje but mi ti e wa lo mo kan kuro nu lu final mo wa wa si badan mo shawo aben ti o si ebe ka pa awon mo ya yin e ba mi pe won this case mo si to ta mo ile ti mo ta e go ti jowo koro alate ewe okan mi o ta leyan alaji o ti jowo koro alate ile te ta to en to ra le 1 million lo yin ga very 1 million na ro e to ra odi dile 1 million lo yin 1 million lo ra o a ti e fe ri le a ti fe ro na meji mo ko oju kan e dide e dide kokoro alate ko take over bi kokoro alate take over magaji kokoro alate ma take over Oh, you are depressed. Nimbo la jasi yu enye yon. Ah, oh ga o.